sisi ọlọ́sàn yìí ṣe pé kò gbọ́ ọdọ́ lọ. Ṣùgbọ́n kò gbẹ́jà wá tó bá gbẹ́jà aráyè. Ara ò lè mọ́ mi o, ara ò lè mọ́ mi, ara ò lè mọ́ mi o. Torí ẹni lòun ló lérè, ẹni tó nílò ló ní jó. Jáde o àwa ọ̀pọ̀ máa jọ lọ. Ẹyẹ pé gbà ní ipò. Ẹyẹ mẹ́ta ló lè dé. Ṣé wá lé kákọ́ gba láàárọ̀? Àgbẹ̀ ló lọ́jọ́ alẹ́ o. Àyùbá ló lọ́nà. Tọdún tó kọjá lọ, ṣé ẹ bá fi wé? Ṣé ẹ bá fi wé? Ìgbàgbé ṣe ìgè sí lọ. Tọdún tó kọjá lọ, ṣé ẹ bá fi wé? Ṣé ẹ bá fi wé? Ìgbàgbé ṣe ìgè sí lọ. Olórin tí ò bá mẹ́ẹ̀dẹ̀ mú tó jáde ẹ̀rọ náà wá. Ẹ̀rọ yà á ẹ̀rọ náà wá. I will always remember my God, the one and only Alpha and Omega, the manager of my life. Okay now. Oh yeah, I just said it. I said it. But you need a just a little jump.
mi pomo yi o ko wa su mi re wale apo momo omo kan omo ko su mi re dope baba mi ma ja yo ko wa je mi omo apa ja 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 ko aja ko je mi omo omo kan omo ko su mi re dope Eba mi mu giye yes ko wa na ja yi oye pade pa me gigi ko na ja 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 aja ko je mi omo omo ko omo ko su mi re dope Eba mi pe na yi o ko wa jogi yi oye ye a pe na ina ina ko ina ko jogi gigi ko na ja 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 aja ko je mi omo omo ko omo ko su mi re dope Eba mi po mi ohun yes ko wa jogi ye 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 a po mi ohun ko mi omi ko pa na ina ina ko ina ko jogi gigi ko na ja ja aja aja ko je mi omo omo ko omo ko su mi re o dope bo ya ri patapata eba mi po run yi ko wa la mi yi o a po run run oruko la mi yi o mi omi ko pa na ina ina ko ina ko jogi gigi gigi ko na ja aja aja ko je mi omo omo ko omo ko su mi re dope tori e o si ka ton wo ju orun o ju orun Everybody o si ka ton wo ju orun o si ka ton wo ju orun baba ki se ire le lo se ah ore e lo se o ga ma lo pokuso family e lo ba ko eje ma ma lo pokuso ah how many to pa bi ola o ka ma ma lo pokuso mi oriru eleyi ri eru la fi dabara awon to da wa le pada wa dọlọrọ eni bodola o yes emi la ri o igbeyin asuwon eni ba sise ogun osi lo ma se o te pa mo se o ola toro papa ole ba dodo abinu eni won ma ka dara da o abi da pura so oluwa lo ni igbeyin igbeyin wa adara o Ami jagun lasan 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 Ai gaje wa ara Oba ni yoje Oba o Komanda Masuwe Solo e to fe bere o fe korin Olu wero e bo Mo ti so tele tele Mr. Johnson Ki to ko leyi Adewale Ayuba eje ka sere mo denu. Erora koko bi si ni gba to se. Iya e omo, baba re omo ni gba to ni bayo. Mama no re, mama re. Mami go ni to lodo e ni to lo yi. Lodo yi o ma ni go ni to lodo e ni to lo. O ma pa o lepo oju ero. Now, I want everybody to sing along with me. Ẹ wá dàgbàgbé eléyìí orílẹ̀ wa lè à dùgbà. Ẹnikẹ́ni nínú ilé ẹ̀ tó bá ń gbọ́ gbọ̀nsọ ẹ̀fújì vibration yìí. Adéwálé alálẹ̀ ẹ̀kọ́ pé ní gbogbo wa. Adéwálé a kì í yàda yọ̀bẹ o. Àwa kì í yàda yọ̀bẹ. Adéwálé ọmọ tán bá bí sílé owó ìyàwó tó fẹ́ wọn ní ilé ọlọ́lá ọmọ yunifásitì ọmọkọ́mọ tó bá ti lẹ́dùkẹ̀sán òun lálálẹ̀ kọ́ọ̀pẹ́. Àìsàn ọmọ lóru lóru Adéwálé àìkóyá ẹ bá mi bèrè nígbà tó ń ṣe. Come on, come on.
ẹ̀sọ̀ fún wípé yába tẹ̀ lánìkọ̀mọ̀ ó lọ. Unilag lánìkọ̀mọ̀ ó lọ. Òjèrè poli lánìkọ̀mọ̀ ó lọ. College of Education lánìkọ̀mọ̀ ó lọ. Àníláṣú lánìkọ̀mọ̀ ó lọ. Wọ́n wá bẹ̀mọ̀ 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 fóṣù mẹ́jọ. O dànù dé wá lé mọ màmí bẹ̀bẹ̀ o, àǹtí. Èyí tí mà ó yá nígbà tó ṣe. Mo ṣe ní kọ́ máa ń gbà. Mo ti sọ àwísí bọ́n ṣùwẹ̀ fáyọ́ ní láì. Àwísí bọ́n ṣùwẹ̀ fáyọ́ ní láì. Baby, I'm a woman.